fọ́lọ́hún ọba olónìí alànà bàbá mi tó táyé rọ̀ bí àgógó idẹ. Ìbà kọ́dá ilé ayé, ìbà kọ́dá ilé ayé tó dá tiẹ̀ sórí èrèwé, ìbà ṣẹ̀dá ilé ayé tó dá tiẹ̀ sórí èrùpẹ̀. Lónìí ìbà mi dánwò tètè dá ilé ayé tó dá tiẹ̀ sórí òfurumọ́ jágàdo ẹjọ́ ojú mi ń ṣe. Ibẹ̀ yín bàbá mi tẹ́ ẹ mọ dídá wọ́ o, ibẹ̀ yín yẹ́yẹ́ mi tẹ́ ẹ mọ títẹ̀ ilẹ̀, ibẹ̀ yín tẹ́ ẹ mọ ṣámùṣámù tẹ́ ẹ mẹ́ràn jẹ. Ìbà gbogbo àwọn àgbà sọ̀rọ̀sọ̀rọ̀ tí wọ́n ti ń pèdè lóde ilẹ̀ ìkí n tó dé. Onílé mo kágò ọlọ́jọ́ òní ẹjọ́ ojú mi ń ṣe. Ìmọ́lẹ̀ dé òkùnkùn ẹbìlà Àjọkẹ́ Akéwì lèmi ń jẹ́, èmi gangan tún wá lọ ní bàǹtí ọ̀rọ̀. Lónìí gbogbo òṣùbà mi wá dọwọ́ Olódùmarè ọba olùdáǹdọ́ ọba tó dálé ayé sí, olùdáǹdè tálágbára ayé kankan ò lè dè mọ́lẹ̀, olú ayé olú ọ̀run, olùfúnni, olùgbani, olùtọ́ni, olùkẹ́ni, olùgẹni, olùmọ́ni, olùtúni, olùdẹni, olùwáni, olùríni bàbá mi ọlọ́wọ́ gbọ̀gbọ̀rọ̀ tí ń yọ ọmọ rẹ̀ nínú ọ̀fìn. Atẹ́rẹ́ rẹ̀ kárí ayé o, àtọ́rí ẹni tí ó sún wọn ṣe, adákẹ́dájọ́ mọ́ fi tẹnìkan ṣe, alèwí lè ṣe, alèṣe lè wí, akọ́dáyé, aṣẹ̀dá ọ̀run, ajífọ̀jọ́ gbogbo dára bí ẹ̀gbin, àwímáyẹ̀hùn, aláàfin ọ̀run, abániṣẹ́ mọ́ padà lẹ́yìn ẹni, abẹ́tílù kára bí àjèrè, àìkú, àìtí, àìṣá, àìdíbàjẹ́ bàbá mi aláfúnfún gbọ̀kanlẹ̀ bí ọ̀pá ìlẹ̀kẹ̀. Olódùmarè o, ọba tó lóyìnbó pè títí tó pè lómìnipotẹ́ǹtì, omniscience, unchangeable changer, unmovable mover, his royal majesty, the most superior in royalty, the one with the perfect honesty, the king we worship in loyalty, the subduer of every calamity, the reliever of every difficulty, the king with the utmost superiority, the protector of the majority and the minority, the indivisible that divides the majority. Olódùmarè, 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 wọ́n ni mo ń ké sí o. Àmọ̀mọ̀ tá lọ́kọ̀ Olódùmarè ọba rájà ń kà lájà lédè Hindi. Òun náà ní kèkásí jìwágù nílẹ̀ Indonesia. Wọ́n á mọ̀ pé ní Penchita Alam Semester nílùú Italy. Àwọn Chinese á mọ̀ pé ní wàhún tún jí wàhún. Òun ni Fonte de Lave lédè Faransé. Dàkílá Màgàgàmù sì ní jẹ́ lédè Philippines. Ọlọ́run mi ni Elpimero Yẹ̀lù tí mo lédè Spanish. Hausa pè ní Sẹ́ríkì Sàlámà. Ubangidi ma Iko. Ubangidi ma Ibiya Bukata. Ibo àmọ̀ pé ní Chineke Imela. Ebube Dike. Omakasi Abuwa. Ọba mi tó ga tó gángangá, ọba mi bẹ̀rẹ̀ kẹtẹ falẹ̀ ya tí gòǹgò tí gòǹgò. Olúwo ọba Àjọkẹ́ ayé, ọba Àṣàkẹ́ ọ̀run, ọba nílá, ọba nílá, ọba mi ti ńlá ni nínú gbogbo ìnira ayé pátápátá. Ọba mi ti ń ṣọ̀yẹ́ ṣoru, ṣe gbígbóná ṣe tútù, sọ̀sẹ̀ sọ̀rù. Bàbá tó bí bàbá ńlá, bàbá tó bí bàbá ńlá, bàbá tó bí mi lọ́mọ lọ. Èdè gbẹ́dẹ̀ tán o, bàbá mi èdè gbẹ́dẹ̀ mi. Ọba tí ń gbẹ́kú anú lódìdí. Kábíyèsí ọba tí gbogbo ọba aráyé ń wárí fún. Ọlá tí ń gbọ́lá lọ́wọ́ ọlọ́lá tó gbàgbé ọlá tó fọlá dá lọ́lá. Bàbá mi àkọ́mọ̀nà láìmọ̀nà fídímọ̀nà tí o sì ní bèrè ọ̀nà. Ọba tí ráyé rọrùn lẹ́ẹ̀kan ṣoṣo tọ́gbọ́n orí páílọ̀tì kan ò gbé rárá. Olùwòsàn tí wọ́n ní sàn lórí àìsàn tí dókítà ayé ni ò lè gbógun mọ́. Bàbá mi àròyé wíìlìkì tí ń kà lọ́ọ̀yà láyà. Ọ̀mọ̀ràn tó mọ iye òjò sínú kákàtà tí ayé kan kò lè ṣèṣirò rẹ̀. Ààrẹ tí gbogbo pírẹsidẹ́ǹtì aráyé ń wárí fún. Èdè kan tí gbogbo aráyé ń sọ jáde lẹ́nu. Yorùbá kàǹkà, ẹ̀rìmọ̀, rabiti, gẹlẹtẹ, rabandẹ tí gbogbo àpèdé ayé ò lè pè tán láéláé. Bàbá mi ọ̀gbàgbà tí ń milẹ̀ nígbàkúùgbà. Ìwọ tó ń tẹ̀lé mi bí mo ṣe ń yin orúkọ Olódùmarè ọba. Ojú tó fi ń wò mí ò ní fọ́. Etí tó fi ń gbọ́ mi lọ́wọ́ mọ̀mọ́ nídìí. O ò ní bá wọn bùrìbùrì. Kó o bujọ́ kẹ̀tíkẹ̀tí lágbára Olódùmarè ọba. O ò ní kòkònà, ìkònà oníkò alágbára dání. Mo gbàgbé ẹni. Ojú tó fi ń wòran ayọ̀, tó fi ń wòran ọ̀dùnnú. O ò ní fojú àwọn sunkún ọkùn lágbòrò lágbára Olódùmarè ọba. Ọmọ ọbẹ̀ ìran ọbẹ̀ níjẹ̀sùn ìran àtẹ́lẹsẹ̀ wọn bẹ̀ẹ̀ nà pẹpẹ. Kó o mọ̀ ọbẹ̀ bí ayé tí ń bẹ lágbára Olódùmarè ọba. Àkìnkìtà ló kọ dání ìmọ̀ gbàgbé ni ẹjẹ wọn mọ̀ fèyí sí lọ. Bẹ́ẹ̀ lẹ́ni ẹ ṣàǹgó erin ẹ mọ̀sá ẹ jíyọ lọ́bẹ̀. Èmi là
àjọ kí àkèwì tí wọ́n ń wí apèdè ara mọ̀mọ́ pé tàná tí wọ́n ń sọ ọmọ erinjó ogún ọlá ọmọ erinjó ogún owó ọmọ òsínlẹ̀kùn palẹ̀kùn ní ọmọ àrídìí ògo lójú ogun ẹ̀jù ní